gbogbo awon wa si won won kaye ti won gbo ti awon gbo 30 ni won pe se mo pe number yen o kere won wa sakiyesi kan pe ah ah ninu keyan wo e ko yan kankan ko si sora ni gbogbo oju panda teyan fi ko sinu ebo won da baba nikan yo loto foda won si lakiyesi pe gbogbo oro baba koda bo se die ko se pe ki won kan ra fe sinu oro ko mi ti baba o ba fe so loro won yiyan oro tauhid ka so olohun lokan ka mo bo olohun worogun baba sadua olohun nikan ni ka pe gbogbo ona ka jina si ebo se ri kini kan yi eh sifa baba kan yi mo fe ro gbogbo wa ta n tira wa malaje agba ewu oro yen mo mo so be ni o ki se gbogbo eni tin pera re mo baba lọlọhun o si mo baba bo si tiri nanu inna awla nasi bi ibrahima lalladina taba'uhu wa hadha nabi olohun ba sa siwa mo nu awon ti o fo kankan inu kan tele baba gbogbo awa ta n tira wa mo e da bo ba ye pe kini kan la wa ta jada biya la yo mo wa mo ah to ba iko mo baba ni egbagbe e awa mu kan mo kan a n fi kan kun kan ninu esin a n fese kan rina meji a mo bi baba lawo ni ba fa ni a mo afa na ni ohun na ni n po fo ko si wo baba koju kan seni kan ko se mo kewu kan to le jade pe baba fi ofo ohun bayi lemi lenu ri báwa ti ń sọ ń léyìn náà làwọn ará àta náà sọ gbogbo ẹyin ọmọ ìyá mi pàápàá jùlọ àwa tá a jọ jáfa ó dá mi lójú pé làwọkánà hùnà kàwásmún tàwásàmàbíhì ṣèkùnà wàmtázàbíhì ìmtìyázàn káàsà làkánà tàbàrú àhùnmínà ṣírk mínà ìṣọ́àtìmílà aláàtìláfi aláàtànáwùrì suwárìhà aláàmùtálífi suwárìhì pẹpẹ kan yìí ni gbogbo wa bá lè mú tó ilé wa gbólé wa ti fẹ a mọ fáwọn ibì kọọkan yàtọ ṣùgbọn jẹ ká di ká sí àkàn yìí mú min hawa ṣiṣẹ ìná pé tamasuk tó kúnná pẹlú tawhid àdàbíyà àníbáwá ń di ẹbọ àmà lọpọ fálé àdàbí ni ọ ó sì ń fohun àdàbí kéwù nílé di àwo gbogbo ẹ láárín pẹ̀lú kíní lọ́rùn ni o ṣàkì nísìn famọ́ ní àmìlà wọ́n sì pẹ̀lú ohun bàbá ẹ̀sìn má ṣàbòsí ẹni rẹ̀ ń pa mí alájà àgbà ló ń farawé akanda ọlọ́run alájà àgbà alábòsí ni ọ́ tàbá sọ̀rọ̀ ànábì ó ní ṣé wọ́n wá já ànábì bàbá tún sọ̀rọ̀ àwọn sàábé ó ní àwọn sàábé nù hùn bàbá tí gbogbo wa tún wá jọ fojú rí kódà mọ̀ láì kátó ramani gan fẹ́ jẹ́rìí mọ̀ lágbọ́nrin yìí bó ṣe kan iṣẹ́ ẹ̀sìn mọ̀ pé gbogbo yóò téèyàn bá kó sí bó bá déwájú ọlọ́run bó bá wọn ọlọ́run bó bá bàánú ọlọ́run pàdé bọ́lọ́run bá ní ó mọ ọlọ́run yáfi rẹ̀ ó yáfi ẹ̀ náà nù àfikàn ẹ̀bọ̀ ẹ dákun lábẹ́ gbogbo ọlọ́run ọkọ̀ ajo dí ọmọkùnrin ò tó àràgbé láyé mọ́sùn kó lè bá sùn oríṣiríṣi àwọn òwe tí a ti fi dẹkọrẹ́tì aburú fúnra yín èmi ò mọ bàbá òlódó lẹ́tà fi ń gùn ìpẹ́ kéèyàn ó gùn nǹkan níta láàlì kò sí o tó bá yẹ pé wí aláàlì nǹkan ló fẹ́ gùn ẹ̀gbọ́n yìí náà mọ ndẹ́ mọ ń gùn ẹ̀sìn mọ ndẹ́ mọ ń jó ẹjẹ́ á máa là pé àjàbíyà o àwẹ̀ àyàn kankan nínú gbogbo tó bá lè kóyàn sínú ẹ̀bọ̀ ẹ dákun ajá fi yóò jọ bàbá àkíyèsí tèmi nù salamu alaykum. شكرا لشيخنا القاضي احسن الله اليكم والان نرفع الجلسه ب